ọmọ ṣàlọ́rọ̀ orin tiwa o. tẹ̀tẹ̀rẹ̀ kùtì lómi. onílé mo kágò kí n tó wọlé. ẹ̀rí dúdú ewé. mo ṣèbà lọ́kùnrin mo ṣèbà lóbìnrin. tẹ̀tẹ̀rẹ̀ kùtì lómi lẹ́tẹ̀lẹ̀ kan kejì tó dé. mo tún kí wa káàbọ̀ lónìí sórí àkọ́tún wa ètò yín ẹṣin ọ̀rọ̀. bàbá àti etí tó ṣá. RMA bàbá Yorùbá náà la tọ́kùn ètò. ṣùgbọ́n kìíní kan mọ̀ ló jà. ẹ fìdí kalẹ̀ a ó gbọ́ wìnìwìnì lẹ́nu wa. láyé. ṣùgbọ́n kìíní kan mọ̀ ló jà tí mò ń fẹ́. fún ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa nígbà àkọ́kọ́ ètò ẹṣin ọ̀rọ̀ náà la wà. ìbólẹ̀ mi ọmọ aráyé. òwe wa tòní rèé. torí pé padà. bí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. ọmọ aráyé sàdádànù kọ́ńdọ́rọ́. kí ló dé tí Yorùbá fi máa ń parú òwe báyìí? kí ni ìdí rẹ̀? kí ni ìtumọ̀ rẹ̀? ọlọ́run ló sọ. ìtumọ̀ rẹ̀ ni pé bí ikú bá pakọ ni ilé jẹ tí kò sí ọkùnrin nínú ilé mọ́, eléyìí là fi máa ń sọ obìnrin ní orúkọ ọkùnrin. nǹkan ìbànújẹ́ sì ni irú nǹkan báyìí jẹ́ nílẹ̀ Yorùbá. ènìyàn ò fẹ́ ká débi àwọn rè. ọlọ́run ló sọ. èyí ni ìtumọ̀ bí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. ènìyàn ò fẹ́ ká débi. èyí ni pé ikú ti mú olú ìdílé kan lọ. àmọ́ mo ti wáyé yìí náà mo sì gbọ́dọ̀ ṣe gbọ́dọ̀. òwe wa tòní rèé o. gbọ́dọ̀ ṣe oore. tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ pàdé wa fún àkọ́tún òwe mìíràn gbọ́dọ̀ ṣe. lórí ètò wa ẹṣin ọ̀rọ̀. sábà